Mansa, Sheikh Mujtaba, Mimazi, Wango Shadi Fondada Fui. Eyan meta lo ti de ri joko ni eyan merin ni o ba ti di 12 tan gbe mic fun wa to ba ti di 1 a po nbe a ba yin lori e ba ni e ti mo wa fi bere wa si lodo yin ni pe ehn yuna se na ko tere o ja na si man ibi te mi ati jo fi si olorun pa gba be sare ha ko ri la ri ala lu ku ya na Bella, on can't judge the kind, not the way it's going to go. And if I do, she might do that. All I found, I want back in any of the back. I want my in any one for the bed to go on. You know, I can't barely pay the perfection money than maybe I could. You know, you be more for God. Toto a son and tap him. Uncle, I'm not a hand. They say, my poda, tower, and my poda. They're calling a lot of way. I won't call back for that. I have a half a gun. I love the hala. I want your back for Danny. Lay out my can you want a ring to do me to my best. Bakoda, I want Bakoda in a lafiche. Mother, if you don't be here, and I want that. What a career. What a bad man, Orana. I want Bakoda, and your machine, I want all machine.
Mutafilun ana bihi wa anta. Yakumullah. Wa kimi. Mutafilun bihi ana wa anta. Wa atada min badina urana. Oba Olorun ba ni o jade leyin wa Olorun ni je won ori ti won loto. Oju ona ta wa rin ta ba won agbalagba lere e la won na o le ma rin. Wa atada min badina urana. Awon ti won mo so yin pe ka ma se mori bi anabi. Allahu alayhi wa sallam. Ke ba bi won pe kini won gbara le. Ninu ti won ma so aya kan be am lahum shuraka ushara am lahum min ad-din am lahum shuraka ushara am lahum min ad-din ni suratu shura aya 21 alam ya ba'di illah wa laula kalimatul fadl lakun ya bainahum wa inna adh-dhalimina lahum adhabun alim biti won tu aya si ni wi pe Itọlọrun o so ninu Al-Qur'an pe ma se molide anabi. Alelomi ti wa so fun yin se lawon alakoya si gan ni to pa won ni won so fun esin. To wa je pe so molide di ntoto. Ibi ta won tu aya yen si. Allah. Nigba ti won loju to mimo. Won te wu lodo eni tọlọrun ko ifun tedo mimo fun. Maulana Sheikh Adam Abdullah ni lo. Allahullah. Eyi to ba si kewu lodo re to un na ba kun won tin ba wi be o yo ma le nu omo nu amuna shuraka shuraka hum min ad-din ma lam ya'dam bi illah wa laula kalimatu al-fazl la qudiya bainahum wa inna adh-dhalimina lahum adhabun alim tafsiri afa wa agba Al-Imam Abu Abdullah Ahmad bin Muhammad Al-Ansari Al-Qurtubi. Allah. Togun ati won te ni 2008 ni Masari. Daru Fatih Abdul Majid ni won se Israf. Leri e. Ta ba wo jisi ure. Elekerin dilogun volume 16 page 19. O tuma ki l'Olorun gba lero pelu aya yen. Ituma to tu aya to sibi ta won tu si. Wa la la kalimatu al-fazil la kudiya bayna. Dini ma lam ya'dan bi illah ibi ti afa wa al-qurtubi tu sininu tafsiri re tin je al-jami li ahkam al-qur'an wal mubayyin lima tadammanahu min as-sunnati wa ayi al-furqan ibi to tu sini wi pe oro shiriku oro kufuru l'olorun so ni bi aya yen ke so oro ka ma se molidi am lahum shuraka hu sharu lahum min ad-dini se shiriku la se ni ta ba se molidi ma lam ya'dan bi illah ولولا كلمه الفصل لقضي بينهم وان الظالمين لهم عذاب اليم بلا فتسير كنت بي ابا كنت بي تو تفسير تاوي بو سي وي نينو تفسير ري دا با دنو البحر المجيد في تفسير القران المجيد page 15 I mean volume 16 page 100 volume 15 page 136 بو نا سي وي نوني Baba ku nbe ta tun lo sinu tafsiri mi lapejuwe tafsiru Aisharu Tafasir li kalamin aliyin kabir ta ba debe ni volume 7 page 481 bonus isonu am lahum shuraka hu sharau lahum min ad-din ma lam ya'dam bihi Allah wa laula kalimatu al-fasl la qudiya bainahum wa inna adh-dhalimina lahum adabun ali baba jada agbalagba fa ibi ti won tu aya yen si niyan to le ta won fa ti won wa lo fun bidia ti won lo fun foruma bidia e se ti won gbe lo be ni to je pe won gbe lo be ni famu hum al khati as sakim si mafhumu bidia fun re bidia pe si meta awon ti won tumo bidia ona meta ni won pe si ta ba wo tira ta npe ni mafhumul bid'a mafhumul bid'a wa istirabul fatawa al muasira page 69 oji oye wa kona meta la won to tumo bid'a ni won tun si eyi to buru ju ninu pe meteta awon ni almugajibuna fi iman al bid'a awon ti en gba pe bid'a o kenu de bi
kọ́ra yìí fún mọ̀dùmọ́mọ̀ àti mọ̀mọ̀lúwà níbẹ̀ kọ̀kẹ́nu débi kẹ́ra yìí fún hasana àti kíni àti sèyíà níbẹ̀ àwọn tí wọ́n fún bídé àmọ́bì kan tó fún pínpín lọ́dọ̀ tí wọ́n ti ń jẹ́ bídé àníkúlù mọ̀kúdáfà tí lámjẹ̀kún màhúdà tán fi zamani nabi sallallahu alaihi wasallam wala fi quruni al-mufaddala wa innama al-bid'atu indahum tu'tabaru bid'atan wa dhalalatan wal hukmu fiha al-hurma lodo ti won ni pe anything called bid'ah hurma ni innovation ni ko si validity fun ko si acceptability fun ninu islamic law ta lo ga won ninu awon ton gba be o na ni abu isaka shatibi ta ba wo ti ma ti won pe ni alliance song page 36 isaka shatibi tuma bidia te ba gbo bo se tuma re e ma yi pe ninu awon moto jibun fun ma na bidia ni kilo wi allahum shaka hu salam min ad-din ma lam yada bi allah wa laula kalimatu fasil la kudi bainahum wa inna al-zalimin lahum Shatibi to my bidia. Only Toriko to Fidini, Mukutara Atun, where in Nama Yukusa to be Sulu Gialea, Almogala Batu, Tita Abudil Loitala. Only Kosibe Yoshimu come to what you see as if one nebby, so I said that nearly I said you be. It will be I said you, Lobby so you may be the uncle, Haram, Kamashi. Bo se tun ni ni page 36 ninu alliance song ninu the same alliance song ni page 37 o tu lona mi bo n se wa tun ni be ni bo ni le je ozi be lohun na tu ni bo ninu television iblis ni page 7 ki lo n so o ni ta se ju o fi wa ni bi ka ma dan kan le ti o si lasiko anabi o ni wi pe kolama la tatasadamul mubtada'atu bi sharia wa qallama la tujib at-ta'aliya 'ala ash-sharia hatta wa in lam tatasadam ma'a ash-sharia fal jumhur min ulama min ulama as-salaf hukmu an yibe anything bid makruh am lahum shuraka wa sharahu lahu min ad-din ma lam ya'lam bihi Allah wa laula kalimatu al-fasl laqdiya bainahum wa inna adh-dhalimina lahum adhabun alim bi abu isahaq shatibi se wi ti buni jawsi wi baba ko lodo ti e ta ba lodo shaukani bo na se wi ni e yakumullah na ilu al-autori shayu muntaqala akbari Jesu elekeji page 69 Shaukani irun tawon ta da ko ni wi ohun na o wi be baba ko lodo Shaukani ta ba lodo Sanani ninu subulu salami sharihu bulugul marami Jesu elekeji page 14 ohun na o wi be ta ba ko lodo won si diko Hasan Khan ohun na wi be ninu tirani ti won pe ni Abujado Odumi page 2 volume 2 page 538 Oun be ninu awon to tumo bidia ni masi abi keta masi abi keji al imam al iz bin abd salam oun ga masi abi keji eni to kumbul hajar rasul ani ni masi abi keta oni al hafiz bin rajab masi abi keta eni ta da ko al hajar al hafiz bin hajar al rasul ani mo ti so nu ti ra to nti witi e bun rajab oun so ti e ninu kini ninu shami olorumi wal hikam al imam al iz bin abd salam oun so ti e ninu qawaidul ulum qawaidul ahkam fi masalihi al anam ti gbogbo won ba wa lo bani iyakumullah oli di anabi ti won pe ni bidia se bidia na lawo ba won pe ni
ni ba won pe ni bidia lai lai tori wi pe al-imam al-hafiz jalaluddin o so fun wa leri hadisi kan wi pe o se olohun wo madina wa adraka nasa adraka al-yahuda yasumuna yawma ashura awon eniyan gbawe ni ojo kewa muharram o bi won lere ni mazalika kilode te bi gbawe lojo yen esi ti won fo ni wi pe dalika yawmun agraka allah fi fir'auna wa najja musa wa nahnu nasrumuhu shukran lillahi olon te fir'auna ri fun musa olon la musa awa ni jo fir'auna to seku kini ni la ranti gbogbo ojo kewa muharram la fi gbawe tabawo adopero ali shuma mufti tiraire misriya ninu tira toko almutashaddidun manhajuhum wa munaqashatu ahammi qadayahum oni to ba fi de bi si olon ba won dunu tori si ta nabi fo sallallahu alaihi wasallam nigba won salaye idi ta won bi gbawe lojo yen on si olon ni nahnu aula bi musa minkum allah awanu o ma gbawe amenu yato ta o se bi pe ti wa oni wa maksura leri ashura anikan awa le se ti wa ni tasuwa a le se ni ashura a le se ni ahda ashura lo fi je pe mete ta ni jawazu wa lori e ninu esi amlahum shuraka sharawum min ad-din ma lam yahdahu bi illah muti diari misri awa ni idunu wo lo wa to ojo to olohun yo ndo si olohun fun wa pe won bi isaye wa laula kalimatu al-fawzi yakuniya bainahu wala yazidu talimina illa khasara anabi oba wa se abi ti o se sanawi yan ohun se usbu yan ebe ya disi disa na omo rugba wa bi pe su ila nabi sallallahu alaihi wasallam an siyamil ithnain wa so yi pe yawmun wulitu fihi wa ba'istu ay unzila alayya alquran alquranu fihi ese ton ba ejo monday ijo tan bi mi ni ijo ijo monday oni na ayajo oru e lolohun si gbe mi dide wanu ba na bi o ba se ti e ni sanowi ya nlodo odun ba wa tin se to un se ti e ni sugo ya in to fa ni wi pe asigalu po waju osi olohun ori pe ba sa na bi waye al fataratu al bidaiya al ula fu islamu ni mashakilu po iru esi po nu esi ta na bi o se to e pe bi da sa na abu bakari o se sẹ́nà ọmọrù ló ṣe lẹ́yìn ẹ̀ lápèjúwe táwọn fún jaiz jawaiz táwọn ń ké fáwọn ọmọ ké gbé àwọn akùránì kálàmù wọn lẹ́bùn èyí tí gbogbo àwọn tí ń takò mò lídìí lẹ́nìí náà ń ṣe tí wọ́n jókòó títí wọn láwọn kí ẹni wọn bá akùránì ẹja fún ní jaiza ẹja ṣe ọbẹ̀rẹ̀ lójú ànẹ́bí tẹ bá wo tíra àwàlì yàtò ìfàrúkà síyàsíyà tí gálí ọsọ kan tó ṣe bẹrẹ ẹni tó bẹrẹ ọbẹrẹ lójú ànẹbì ọbẹrẹ lójú sẹyìn abubakar láti ọsẹ náà ọmọ rùn lọbẹrẹ ẹni tó sì ránpẹ kọ lọ ṣe olùkọ́rù jawaizì fáwọn ọmọ tí wọn yege bíi alukurani jesus òun náà ni sàyìn dùnmọ́nà àdéhùn ọkọ. wọn náà sì ló bí náà kú àní máa lọ sí fáwọn ọmọ wọn náà bá tó yìí mú mi ní iná. tí wọn bá takò Allahumma alayhi wa sallam molidi anabi to se pada nitori pe o se olohun da to daye opo wa leko to po mo fe me yo kan be opo wa leko aye wa na nazilu min alquran ma huwa shifa wa rahmatu lil mu'minin o se olohun ko wa leko aye tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ká nẹ́bí o tó dé ayé kò gbà fúnra wọn àwọn tí ń dán lògbà ò gbà fúnra wọn
ẹni tí ń lògbà lọ́wọ́lọ́wọ́ tó bá tẹ ẹnìkan tó ti lògbà ṣáájú kò ní gbà fún. Gbogbo ogun dá Isra àti Gàbúrà nínú Ádàbò ibẹ̀ mọ́. Farasak ti ń sọ wípé wàjá dílé sí Mánà Àríwá ìdásíwá Áyàlúwá yìí dà wà láwọn ìwádìí fáàrí ni wọn gbà fúnra wọn. Àmọ́ kò sí Ọlọ́run dé nínú ẹ̀kọ́ tó kọ́ wa ní wípé ń di ká gbà fúnra ẹni láyé tí ń dùn. Ẹ̀yin tẹ́ ń jọ ń lo ayé ẹ gbà fúnra yín. Àwọn tí wọ́n ti já àfa àṣáájú kẹ́yìn kan tó dé. Ẹ má daṣẹ́ wọn rú, ẹ má baṣẹ́ wọn jẹ́. Ẹ pọ́n wọn lẹ́ni ẹ gbà fún wọn. Kí lápèjúwe tó ń bó ń sí Ọlọ́run ṣe é ṣe nìyẹn. Kí lápèjúwe tá a bá wo tíra tí wọ́n ń pè ní Rijadun Haula Rasul tí Khalid Muhammad Khalid kọ. Dárùn Arabi ni wọ́n ti tẹ̀ níbẹ̀ ìrútù nílùú náà. 1404 Hijiriya ni wọ́n tẹ̀ tó ṣe déédé 1984. Tẹ bá obe 73 bẹ́ẹ̀. Ànábì sọ̀rọ̀ sálàm. Ó ní mọ́sálí wà mọ́sálú ánbíyáì kọ́bìlì kà mọ́sálí rọ́júlì ìbàdàn àbáyìtà. Fa àṣánà òwà àjùmọ́là ilà màọ̀dẹ́ àlàbí náà ti ń fi ìsàwíyà ti ń bí ìsàwáyà. Fa jáàlà náà sọ yẹ kò fún wọ́n ti kú nàlẹ́ ò wáyé kúló hàlẹ́ ń wúdà àti hàdì ìlàbìnà wà á nà tí lè ka làbìnà tù wà á nà kọ́ ti mún nàbì yé. Wọ́n lè máa sí lómi náà ikú lọ ní máa wọ̀ sí fọ́ wà lọ́pọ̀ tó yìí mọ́ mi ní yé wà láyé sí ibú tó yí mi nà yìí lọ fàṣàrà. Bó ṣe ló ń ṣe ṣe nú ni. Ó ṣe ọ̀nà páwọn ànẹ́bí tó kọjá lọ pọ̀ wọn lé. Ọ daṣẹ́ tí ẹ̀pọ̀ mọ́ tí wọ́n fi kún tí wọ́n wá dòjìjì. Kò sọ páwọn ti lọ wọn ọ̀mọ́ ọmọ. Báwọn tó ń ṣe wíwùkú yìí lónìí sáwọn àbá àtọ́lọ. Wọ́n wíwùkú yìí bí wọ́n bá tiẹ̀ wíwùkú yìí ṣe èèyàn la. Kéèyàn wíwùkú yìí ṣe fàádàn. Ọlọ́run tẹ́ lọ rí o. Láti ìgbà tí àwọn àfa òkè Súnà ti ń bẹ tí Ṣéwà Álímì ò tó dé. Lẹ́yìn Ṣéwà Álímì kí àfa Abubakar Bùbé ó tó dé. Àfa Abubakar Bùbé tó bí Muhammadu tó bí Usman òun náà ló bí Muhammadu Lamina Afandá àgbà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n sì joyè pàájì ńìlọrin. Tọ́kọ́ àìmọye àwọn èèyàn ń ké ó. Àfa àti kọjá ló ń lọ. Àmọ́rù mímọ̀ ti ṣe ká Ádám kò sẹ́nìkan tọ́lọ́ mú rẹ̀. Wọ́n ló máa sí lómi máa ń kúrò ní máa wọ sí máa wọ ọmọ tó rí mọ́ mi ní. Ádám ò ní lẹ́ni kọ́ wá gẹ́nu rẹ̀ tí ń rùn tí ọmọ ta fà sí. Bàbá àwọn òtó bẹ̀ bàbá bàbá àwọn òtó sọ. Wọ́n lọ yẹ sí ìlú pọ́lì mi lẹ́yìn ìyá Fasára. Àbẹ̀sí ni wọ́n ṣe fún ṣe ká Ádám tó máa ṣe bẹ́ẹ̀. Torí ṣe ká Kádàmù ṣe bẹ́ẹ̀ fáwọn tó ṣáájú wọn. Àwọn tíṣe Kádàmù ọ̀pá tí wọ́n báṣẹ́ wọn bàbá túnṣe ni bàbá túnṣe wọn gbéga nínú wọn bẹ́ẹ̀. Òun náà ni Abdulfadl Muhammad bin Ahmed Al-Midani tíṣe Kádàmù ríṣẹ́ rẹ̀ tẹ̀síbù Al-Midani tí wọ́n ṣe ṣáríwò rẹ̀. Àbùkù ni wọ́n ṣe fún àfáà yẹn àti wọ́n pẹ́lẹ́. Àfáà yẹn lọ́kọ mọ́júmọ́rù àfáà nínú tíra rẹ̀ bí ìtọ́kọ ni. Àfáà yẹn lọ́kọ Nusratu Tọ́rífì fi Ẹlímì Sọ́rífì nínú tíra rẹ̀ tọ́kọ ni. Olọ́kọ Asámi Fìlà Asámi nínú tíra rẹ̀ ni. Olọ́kọ Alhaji Lèrègájí Lèṣáájí nínú tíra rẹ̀ ni. Olọ́kọ Ṣáàrú rẹ̀. Wọ́n lọ máa sí lómi náà kúrò nínú ọ̀rọ̀ àṣẹ fún. Fọ́dí Abúmọ̀nsù tí wọ́n bí ní 1959 Nàìjíríà tó papò dà ní 1038 Nàìjíríà. Ọgọ́rùn ọdún méje ló ti kọjá lọ láàrin ìgbà tó ń kú sígbà tí wọ́n bí ṣe ká Ádám. Òun ló kọ nínú tíra tó kọ ọkọ̀ about 87 books. Nínú rẹ̀ òun náà ni Nasimu Saha. Nínú rẹ̀ òun ni Nasimu Rihunsi. Nínú rẹ̀ òun náà ni Anawadiwu Walibawadiwu. Nínú rẹ̀ náà ni Yawakitu ni Mawakiti. Nínú rẹ̀ náà ni Makarimu rẹ̀ Akalaki. Nínú rẹ̀ náà ni Alimodofu Walimansuku. Nínú rẹ̀ náà ni Alimodofu Walimansuku. Wọ́n lọ sí lómi náà kúrò ní máa wọ̀ sí máa wọ̀ lọ́pọ̀ tó yìí mọ́ mi ní. Olọ́kọ̀ yẹn kí wọ́n tún dárò olọ́kọ̀ Sihru Balaga Wasiru Yara. Òun lọ wá kọ Fiki Usunna Wasiru Arabiya. Fiki Usunna Wasiru Arabiya. Bàbá wa pàdé tíra ni wọ́n á wò wọ́n kà wọ́n jẹ gbogbo ti mẹ́mẹ́. Wọ́n á rí pín tíra yìí ti ń bẹ ọgọ́rùn-ún ọdún méje sẹ́yìn. Yọ da kí n fi ṣàǹfààní báwọn ti ń bẹ ń kàràkàrà ọ̀dọ̀ mi bí wọ́n ti bí níyà yìí. Bàbá wa ṣe ti Yarubadil Fosun.
Ojo ti lo mo fe ma peju e meji wa tele ame okan ni mo wa o ta la peju e ti mo fe mu wa le okan ni na ni se o kamal wa na ziru mi na ku ro ni ma wa ti ba wa ra ma tu yumini e ba wo la hatu billori se ka adam won ti awon afa to ti lo nlo ni si pele meta merin to ba ka wula ninu won la wa afa agba wa abubakar ibube ta da ko le kan yi abdullahi rufogo muhammadu takuti Mahmoud omo bashita gogo won be to ba ka tun tania eni ti baba di sakoko nbe e la ba di gore Muhammad bin Ahmed bi gore atawon mi to tele to ba ko tun talita eni ti baba di sakoko akoko nbe ni to ba ko tun talita ona la won Sheikh Kamal yakumullah to ba ko tun talita afa Sheikh Kamal ni won di sakoko Muhammad Juma al-Labib tajul adab to ba ka tun robi ani Sheikh Kamal Sheikh Kamal kini baba wa so ninu tira te ti ma wu eyan ti Sheikh Adam je so jo nsi Olorun abi ojo si Olorun won lo pa won eyan to ba nwaju le abi opo won le te re te ma sabuku baba yin won na ziru mi ma ku ni ma ru ashifa wa rama tu ili mo peni Sheikh Adam so fun wa nigba ti won so ro Sheikh Kamal te ti bo gbo won je amu ko Sheikh Kamal bi pe Muhammad ni won je baba to bi won habibullah o ma musa won je oye wa fa ti won so ja alquran lodo won pe afa sali ni baba tan won je oye wa ipe ni ta fi su won ti ba debi to ni tumo ngba won ido mo odun mewa leyin eleyin ni won je oye wa ipe ni jiwaru nbe laarin awon ati baba wa tajul adab baba wa tajul adab ri ni ri ataka ati mustaqbalu bahi lara Sheikh Kamal won wa fa won mara won ko won ke hatta najaba ala yadayhi wa atlaqa alayhi laqaba kamal jin wa adina lahu bil wazi wal ta'lim wal irshad Sheikh Kamal Shawasi nigba ti won ti dafa won ni ikmakeula to modun mewa medogun ni yu'tabaru awwala nawihi fi jami'i bilad yoruba bal fi garbi afrika fi zalika zaman won ni ke se pe won re ni to makeula modun medogun ri ama won to makeu taye ri ti won to modun medogun lo ti won ti makeu baba da ko yen meta nu won ninu lamhatul bilo won da ko imam shafi eni won da ko bu temiya eji won si da ko enikan sayuti eta baba ni bawo eleyun ba ji na le ji won imam shafi maka ni o ti dagba ibe won bi si ibe na lo ti se kekere igba ti yo pe fikiu imam haram lo kon fikiu muslim bin khalid zinji ati sufyan abu yaina àwọn méjèèjì wọn sì yọ̀ǹda fún pé kọ́ máa ṣe ìfáwù lọ́mọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún ó sì wá mẹ̀jìnà lọ́mọ ogún ọdún ọgbà mọ́ àtà àmọ́mù máníkì ó ṣe ìtọ́nù ẹ̀ máa máníkì yọ̀ǹda fún kọ́ máa ṣe ìfá ọmọ lárúbáwá ni fún tẹ́míyà àárín àwọn lárúbáwá ló gbé onímọ̀ ní bàbá ẹ̀ ni ló fi kàládà ìtọ́kọ́ rábà tuntun àkídáàbà fún ayé lè ṣèfáàdà ó sọ̀rọ̀ ẹnì kẹta àsàyútì wọ́n ní ibùnú lùkútùbì ni wọ́n pe sàyútì fún tẹ́míyà dàmásíkò ló ti dàgbà ibùnú àsàyútì másàrì ibùnú lùkútùbì ni bàbá rẹ̀ ń tọ́tìrà lọ́wọ́ in ṣe tàlífù lọ ọwọ aríyàwó ẹ wípé lọ síbi ṣẹ́ẹ̀fù níbẹ̀ ń bá mú tíra báyìí wá òun débẹ̀ já alimafaadu ni ó sì lóyún iná bá rọ bí ibẹ̀ ló bí sí láàrin tíra ni wọ́n fi ń pe sàyútì ní ibùnú lìkùtùbì bàbá ni àwọn eléyìí ni bí wọ́n bá jiná ọ̀lẹ̀ kí wọ́n ilẹ̀ lábára wọn bí wọ́n sí àmọ́ ṣẹ́kọ̀ alim tàdárabà wà tàhálàmà táhùtà ṣẹ́ìkìn àjẹmíyìn fi àwọsọ́ọ̀tì àjẹmíyà wàládà rọ́júlẹ̀ wọ ọ̀sáàsì wáhì ẹnì kan péré náà ráfà ṣe òkàmà ilẹ̀ dúdú ni bóun bá wá jiná lọ́mọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún ọyọ̀kọ́ jọ wá lójú ọyọ̀kọ́ yà wá lẹ́nu bàbá wa lo nǹkan mẹ́ta kan tí wọ́n fi pẹ́ ṣe òkàmà lé wọ́n ní ṣe òkàmà
nabaga Muhammad Kamal Udini fi ulum al-arabiyya won gbona ni bi gogo mimo larbawa hatta adhasha jami'a muasirihi won ti koda muda abuba gogo awon afaje njo logba eni elekeji rusiko Muhammad Kamal Udini fi hijja fi alwaz wal muhadara kashwas kasoro mimo Olorun bo Sheikh Kamal Udini Olorun bo won ni ebun to po hatta aja zaman qablahu wa ta'aba man ba'da ari won ti deru won ti ka won to saaju won lagara awon tin si nbo leyin won da wahala le fun won eyi ti wa bi pare e won wa toro yi won tan won toro yan won ma ke won gbese won ni Sheikh Adam je to bayi gbese won ni won je bi nti Sheikh Adam na wi ni pe emi pa Sheikh Kamal ile tori be gbe afẹ ni afẹ ni Sheikh Kamal nu ma igbere Olorun yo nda fun mi ninu mi ma iko gboro odun e koja a ma nsa pa le pe egbe afẹ ni afẹ ni won a to Sheikh Kamal ile tan won tun wa pa awon mo te wu won ni won ni won ni ara ajitu mi na to la won ni wo kullu minhu nahrirun fadilun ajibu Allah e yele lo da ru e pada fun Sheikh Adam be le omo Sheikh Adam wa la nasiru bi orin mi bi ti gbole si salli ya ala taha alladhi Allah ba se kase ke fa na Muhammad ja wa ko no bi sawo wa hija iba ta nabi je aye o gba fura won gayara le wa be a bi lo pe fa ike o se Olorun wa change condition to ba le pelu la kai to je na koro fatuna ta bat wa khafat araha ba arija ar wa huwa ile aye ma tun ku nbe daru ta fituna ma salahu ina nabi wa se laye to ko wa ibe ni ka gba fun ara wa ka pa ara wa le ka ma be si awa ni anaje filmu da tori ni lori manaja ibi se ka adam na wa se nu ni te ba nbere pe kini manaju se ka adam ni bi muamara pelu gairi yi mi na do da ma o na ni ta so ni adawa fodi adawa ratama se ka adam ge o sapale fun ta ni Sheikh Adam mo matara juwa ona te bi gbo ku oni e mo ye odun jan bi ketira kan tele Sheikh Adam lo ke lo de lo so amadu gba ti won fi ketira o so di kukuru mani haju tali mi tali ga iya rawu Sheikh Adam ke o change mani haju tali beina yoruba ma hawa ada mani haja so di toda o le je hada subuli idofa lo ni mani haji o si le je ala hada mani haja tamyiz ni mani haji ne be ni Sheikh Adam mani adu ke wo so di to da ju to ba lo kan nabi to de ni aye ko reju Dr. Yunus ojo ti lo o se ni te ri ba fe ti ke ti o mo se ni ba to lo ke